Omidin Adebowale Junior omo olugbe gogo ta seye fun loni mi ba so pe kini o je yo ni deni ni pa ah ti ba ni ki ma soro omije ma jabo loju mi so I have to be strong. You know me do ba won artist le se run kan ba e fun baba mi le ni tori mo respect era, as in I wasn't expecting this much, but I was so surprised to see this today. But I'm happy and I'm not happy. You know me do, you know me to do la pa kan tori pe I wish pe baba mi wa laye kan baba mi wa laye ni loni iwe le ya ni ma se bo mo dupe sha mo sha mo dupe pe o ye won eyin won deda. Ah, e ko ti mo ko la baba mi po mo le ka tan o da ki eyan ma ma ka ko gbogbo nkan ki eyan ma ka kun tori apoju ti eyan ba ka ko kun to ba poju o ma pada affect eyan ni baba mi o ka ko kun baba mi ma sere te se ko to dun a ba n sere amo koni yeye yin la wujo a pe yin pe nkan to se yi o du mi o iru wa baba mi temi na ni ni mo n gbeyan sinu baba mi le jiyan to ma sefe gan ko rin kan binu daddy mi ma fi sefe ni be le mi na ki rin kan binu to ba ya ma fi sefe fun en to ma wo pe ilaye yi o ki gan so and gbogbo awon oro baba mi mo mi se gan mo mi se gan gan boy ma encourage me awon oro ta jo ma njoko ta jo ma so by man chef e mo miss won gan bo mo dupe ko kile wa ni fun egbe osere lapapo won se ati awon onile loko no ni mo ni nkan pupo na ju ki dupe lowo won lo tori ti ba ni owo mo lowo ti ba ni ki fun won laso aso na da ti ba ni fun won bata emi gan wa bata so ko ti mo le se na ni pe ki dupe lọwọ àwọn òṣèré mo dúpẹ gidigidi gan lọwọ yín torí pé kí ni ẹ ṣe ẹyìn dáadáa ẹ ṣe wájú nígbà tó wà láyé náà ẹ tún ṣe dáadáa mo dúpẹ lọwọ gbogbo àwọn òṣèré lápapọ mo dúpẹ gan mo dúpẹ lọwọ àwọn ẹbí mo dúpẹ lọwọ ará ọrẹ gbogbo àwọn tó dúró tì wá mo dúpẹ gan and ojú tó ń wò mí náà kò ní fọ o etí tó ń gbọ náà kò ní di mo dúpẹ lọwọ gbogbo àwọn èèyàn tó wà ń bí báyìí lápapọ àtàwọn ẹgbẹ òṣèré ọlọ́run a máa tún ọ̀nà yín àti ilé yín ṣe nǹkan yóò ní dáàrò ẹ ṣe.